Ati baba ya kati esu. Awa baba ya lati la bin tibi. Ala masa ya jari baba ya kati esu be. Oga ato so yi. Lati gata ya tim bele mo jama. Ya ti de mo jama. Ya ti wa to kiti ye. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور ألا يعلم من خلقه وهو الذي هو القدير هو الذي جعل لكم الأرض جبورا فامشوا بمناكبها وكلوا من رزقه وإليه النشور آمنتم في السماء أن يكسب لكم الأرض Olorun ko bi ni reti ni eni ko ni doke giga laye ki o ni ko bi ni ninu oba to wa se yin lo bi ni re lodo baba kabiyesi lana ni je ta ni je ni ko to do ni gbogbo ti olorun ba sa pada si buda olorun jo kan ye o amen iya wa ta ti olorun wa ni ko re yo soju wa ki baba kabiyesi tara won jade baba kabiyesi olorun ni se yin ni abi pa pa lo bu ya na What is Emi Olorun
lẹ́ni àtọ́lé má sì ṣe lómi lẹ́ni àbùkù ìyá lẹ́ni gbogbo tí jẹ́ ọlá ọwọ́ èmi lọ́lọ́run ló wà àwọn ọmọ bàbá wa kábíyèsí bàbá wa abdulwa sí ọmọ gbọ́lá muhammadu awwal bàbá wa onírú ọf ireland a ń bá yín dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run lónìí ìnara hamuda wa sukura ọ̀dọ́lọ́pẹ́ ọ̀dọ́láyọ̀ bẹ́ẹ̀ bá dúpẹ́ fọlọ́ kò ní sukú ọpẹ́ là ń bá yín dá lónìí torí pé gbogbo àwọn ànábì ọlọ́run ọpẹ́ ni wọ́n dá bẹ́ẹ̀ bá sọjọ́ òbí lónìí ànábì wa yín sáré yín sàlátù wa sàlám nínú ọ̀rọ̀ tọ́lọ́run gbà tó wà nínú alukur'ani ni pé wọ́n sàlámù aláyà yóò máa hù ní dídù àlọ́ náà kọ́ máa bá mi lọ́jọ́ tí wọ́n bí mi sáyé òun lọ́jọ́ òbí tí bàbá wa ń ṣe 50 years lónìí wọ́n yóò máa mú àjọ tí wọ́n bí mi sáyé àtọ́jọ́ tí mo bá padà lò títí tí mo darúgbó títí tí mo pàdé ọlọ́run ìjọ mo bá lọ lè pàdé ọlọ́run kọ́ lọ ọlọ́run máa bá mi. wọ́n yá ò máa ọba sọ háyà. ọlọ́run o iwájú tí àwọn bàbá náà kọjú sí ọlọ́run má ṣàjọ orí dáadáa ń bẹ̀ ẹ̀yìn náà ló ń dà yìí ọlọ́run má jẹ́ kẹ́yìn náà bàjẹ́ orí pọ̀ lọ́dọ̀ ọlọ́run ọlọ́run wọlé àti tóbi ẹ̀ ọlọ́run ni ò kí ń pín iyì pẹ̀lẹ́yìn kan lórí iṣẹ́ tó bá ṣe jẹ́ kí kábíyèsí wa abdulwasi àti ìyàwó wọn náà kí wọ́n jókòó po ìyá àti bàbá kọ́ mọ wọ́n dẹ̀ máa ṣe rìn lórí ẹ̀mí wọn 50 lẹ́ṣin ní ṣe tàlíkì kankan lórí àwọn afá wa wọ́n ti sọ ẹ̀mí sọ̀rọ̀ tán èmi náà kàn wí kan ni àmì ìdẹ̀ṣẹ̀ máa wí wọ́n ní gbogbo ọmọ bá pátá tó bá ti bí sídìlẹ̀ ọba lọ́ba máa ń wùn àmọ́ ẹni tọ́lọ́run bá gbé adélérò ní kábíyèsí ọlọ́run má jẹ́ kí ayé kò wí one thing ni kábíyèsí because àjọṣe one thing ni kábíyèsí ní ju gbogbo wa lọ kábíyèsí is known for his humility kí ni o wí wọn a mọ pẹlú pé ó ní farabalẹ ó farabalẹ ó ní o kí ni humility yóò bá tẹríba ọlọ́run o má jẹ́ kí ipò ìgbé motomoto wa bá kábíyèsí ọlọ́run má jẹ́ kí ipò ìgbé motomoto wa bá kábíyèsí àṣetán njọ tí ó tẹ motomoto ló jẹ kó tẹ ọlọ́run má jẹ́ ó yàtọ̀ yín o ọlọ́run náà mọ̀ ẹ rí kìí ṣe kó bí kábíyèsí bá fẹ́ ṣe nǹkan báyìí kọ́ ló yẹ kọ́ ṣe but a mọ̀ àwa tá a wà ń bí ilé ni a kì í ṣe èrò èèyàn ni wá. ládàdú aládàsá ọlọ́ba àbúgbà wọn ọlọ́nàbí wa muhammad ọlọ́lá ilá alámọ̀rọ̀ gbàdá iná náà sinmi náà múná díẹ̀ yóná délé yìí mẹ́rin àná àmínú bí rọ́bì kún fún amánà rọ́bàná bàkúfẹ́rẹ́ náà sinmi bàná bàkúfẹ́rẹ́ àná sinmi yá àti náà tó àfààní àmì àbúrò alámọ̀rọ̀ gbàdá àti náà wà àbújá náà lọ ولا تخصمنا يا يوم القيامة إنك لا تخلف الميعاد. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار. يا الله يا عزيز يا غفار يا رب العالمين. توفنا مسلما ولكنا بصالح اللهم أمتنا بقولي لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سرق
ناصر الحق بالحق والهادي الى صراطك المستقيم وعلى اله حق القدر والقدر العظيم سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب Let's go!